ó yẹ járelé Alápà nira àwí ọmọ agbórí ọ̀ká ṣẹbọ lání ọ̀ká nìyẹn ọmọ Alápà nira àwí ọmọ ajópákè nímọ̀já mọ́sẹ̀kùlù mọ́sẹ̀mọ́lẹ̀ lápá wọ́n lékùlù láǹṣẹ̀ lápá ní ṣẹ́gun lẹ́yìn ẹ̀wí fonigbó lẹ́mọ́lẹ́mọ́ kò yé lẹ́mọ́ kì í kágbó àní ẹ sọ fónígbó láfèé kò yé láàfẹ́ kì í làlà tóra bí ọ̀ká lọ́mọ ejò ti ń jẹ lóde àwọn bàbá tó bí yín ìmọ̀ mi nìyẹn ọmọ ejò tí ń gùn sàwọ̀ lọ ọmọ gígùn níwájú gígùn lẹ́yìn gígùn lápá ọ̀tún gígùn lápá òsì ọmọ gígùn láàrin ni wọ́n kì í ran àwọn bàbá tó bí yín ìmọ̀ mi ọmọ ejò lápá wọn ni ẹ jẹ́ kí ọ̀ká síwájú kí paramọ́lì ó tẹ̀lé kọlùmọ̀ mímọ́ wọ́ rúru bọ̀ lẹ́yìn wọn ìran bàbá táńtó kojú ejò kò sí rárá lóde àwọn bàbá tó bí yín pààrọ̀ òde àtọrọ aṣọ pààrọ̀ òde àtọrọ ẹ̀wù lání ọ̀ká máa níta ni ó tọrọ ejò lálọ́wọ́ rẹ̀ lání ọkọ ọmọ akérèdígun wọ́n ní go lè wo àwọn bàbá yín kò sẹ́ni tó fún yín nígo nílé lání ọkọ ọmọ Alápà níràwé ọjọ́ òun ọjọ́ ní jẹ́ tandifá àmọ́roko tandifá àmọ́rodò bàbá yín bá gbòkó ló gbòdò lọ ó tún dé lẹ́ẹ̀kejì ẹ̀ wẹ́wẹ́ wọ́n tún dífá àmọ́roko wọ́n ní kọ́mọ ẹnìkan mọ́ sí rodò lání ọ̀ká ńkọ́ lòun bá tún gbòkó lọ ó gbòdò lọ ìgbà tó wá dé lẹ́ẹ̀kẹta ẹ̀ wẹ́wẹ́ làṣírí lání ọ̀ká bá tú mẹ́bọ́bìnrin nìkan obìnrin lè ké obìnrin ló sẹ̀sùn àwọn bàbá yín níjọ́ òun àná nílé lání ọ̀ká ọmọ Alápà níràwé olúmọ mi níyìn ọmọ ejò tí ń gùn sàwọ̀ lọ lání ọ̀ká ọmọ ejò náà dá ọmọ ejò náà rèé olúmọ mi ọmọ ejò náà dá ọmọ ejò náà rèé ẹmẹrin yẹn sì gbóhùn erin kíkí olóògbúrò yàtọ̀ sí tẹ̀yẹkẹ́yẹ nínú igbó Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́ èmi gangan tún lò ní bàǹtẹ̀ ọ̀rọ̀.